mi opo South Africa loko mi gbe oruko re nge agba naki emi ni ya awon omode naki n o ku o Nigeria sugba sibe sibe oyo si transfer o si wa ba mi ni Nigeria opo olorun mi opo mo lo la kokon ni January ikeji ma join ni masi lowo lowo bi mo se wa imo mo ti ni omo meta nekun ah opo awon omode naki olorire omo ni won popo olorun opo seri kekere nu awon naki ani ki lo fe can school o ni money owo lore can school omo ti ni yala ya owo lowo ninu kun mi opo opo omo mi elekeji omo ti ra balu ah opo opo omo mi alakoko omo ra de ni tomato lowland opo opo ori baba won agba naki ti o pe ori re mo ti pe pada opo opo mo ma ja ambassador ko mi na ma ja ambassador ah opo opo mo ma fo baba landlord mi leti ni owo ambassador ko mi ah opo opo nibi ti mo to fe gbalesi lowo lowo iwo mo to fo landlord mi na le tin be ah